wọ́n di fa oyè fàtẹ̀pẹ́ pọ̀hún ní òjòyè lájẹpẹ́. Àtẹ̀pẹ́ ò sáré oróyè bàbá rẹ̀ o tó fi ń jó káyé. Ọ̀pá ẹ̀rù ló ń ní níṣẹ́yìn orò ẹ̀bẹ̀ dì mọ́kọ́. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Wọ́n di fa oyè fàtẹ̀pẹ́ pọ̀hún ní òjòyè lájẹpẹ́. Àtẹ̀pẹ́ ò sáré oróyè bàbá rẹ̀ o tó fi ń jó káyé. Ọ̀pá ẹ̀rù ló ń mì níṣẹ́yìn orò ẹ̀bẹ̀ ní mọ̀kọ́. Ọdẹ dé tó ọkọ̀ di igbó torí kò lè rẹ́ran pa. Ìrìn àgẹ̀dẹ̀ ní ṣèjúbà ewìrì kó tó fẹ́ ná. Àmọ́ kòkò gbúdọ̀ fojú de lérù pé àmọ̀ láéláé. Akọ́láwọlé bí mo ṣe wọlé ni mo ṣèjúbà. Mo ṣèbà fólúwa ọba ọ̀gá ògo. Ọba alágbára ńlá ni kò sóhun tí kò lè ṣe. Èèwọ̀ nínú ohun Ọlọ́run ọba ìdẹ́dẹ́ ńlá lè pè láṣìṣe. Ká tó bá pinnu lọ́kàn rẹ̀ kó fẹ́ kó ṣe dandan ni kó ṣe. Ọmọ adarí oorun ní sọ̀rọ̀ fúnra wọn tí wọ́n fún pinpin mọ́. Èdùmàrè kì í lé ní kúrò nídìí ọbẹ̀ rẹ̀ tó ṣe. Tá a bá wọlé olórí ilé ńlá kọ́ kí. Mo ṣèbà ẹ̀yin àgbààgbà tó ń bẹ lóde ilẹ̀ yìí ẹ jẹ́ kó yẹ mí torí ẹni tó bá ní tàgbà báwo onítọ̀hún ti kú wọn ò tí ì gbé sí ni. Èmi ní tèmi Akọ́láwọlé Olùkùnmọ́ ṣèbà gbà. Igúnnugún ló di ẹyẹ àforúfo lọ. Àkàlàmàgbò wọ̀lú ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Akọ́láwọlé Olùkùnmọ́ mo gbé gbàmúraga di orin ewì sí dídé. Alàgbàlúgbò omi kò mọ òkun ọ̀rọ̀ ni mo pàdé kóníkàlùkù yọgbẹ́ etí wá bu tiẹ̀ níbẹ̀. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Wọ́n di fa oyè fàtẹ̀pẹ́ pọ̀hún ní òjòyè lájẹpẹ́. Àtẹ̀pẹ́ ò sáré oróyè bàbá rẹ̀ o tó fi ń jó káyé. Ọ̀pá ẹ̀rù ló ń mì níṣẹ́yìn orò ẹ̀bẹ̀ dì mọ̀kọ́. Oyin kásá máa dárí oorun lẹ́nu wọ́n sẹnu mọ́rín ojú wọn tutù mìnì jẹ̀jẹ̀ bí ojú òwúrọ̀. Bí omi tó rẹ ewúro kanlẹ̀ sí àgbógbó ọmọ ènìyàn ìṣe ni wọ́n sọ ahúndọ̀tá wọn. Ó dá mi lójú gbangba wípé tí wàá tọrọ ẹ̀tàn lọmọ ènìyàn fẹ́ràn. Táráyé bá rọ́lọ́gbẹ̀jọ lójú wọ́n sọ pé egún tí bàbá egún ń gbẹ́jọ re. Ìdẹ̀yìn ọ̀rọ̀ ni wọ́n máa fìdí fọ́gbá lódò òkun wọn wípé alágbá bàbá ọ̀jẹ̀ ń lọ̀gá ẹ̀. Akọ́láwọlé Olùkùnmọ́ èmi ò ní fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ rárá ẹ jẹ́ ká sọ ohun tó lè mú ilẹ̀ Ìṣẹ́yìn gòkè àgbà. Ṣebí wọ́n ní tọmọdé bá tó lọ́kọ́ máa ń lọ́kọ̀ ni. Èsúrú ṣe wá pàdídà tó ńlá já ọmọ ìkókó tó pe bàbá kò lè pe bàbá ọ̀rọ̀ ìfàsẹ́yìn ẹ̀bẹ̀ dì mọ́kọ́ tó gbomidé lójú wa tó bá mọ́. Orí ló pàgbéjọba láró ó yẹ kó lè ṣe bí ọba. Àwọn àgùn àlọ́ gbọ́dọ̀ dákẹ́ kálúkẹ́ lẹ́yìn oṣù ó dá mi lójú èmi ló wá dé dídàgbàsókè àkùkọ gàgàrà ilẹ̀ òkè ògùn ṣàìsàn. Omijé ìdàgbàsókè ilẹ̀ yìí ti ń sun tẹ́rẹ́tẹ́rẹ́ lọ́jọ́ tó ti pẹ́. Gbogbo ọmọ ẹbẹ̀ dì mọ́kọ́ ló ń jẹ̀rán àti gbòmìnira lọ́wọ́ àgàn ìlọsíwájú tó fẹ́ máa sọlẹ̀ sẹ́yìn dèrò ẹ̀yìn. Iná ìsìsì kì í jó ní lẹ́ẹ̀mejì ní Yorùbá wí. Iná ìsìsì ti jó ẹbẹ̀ dì mọ́kọ́ lọ́kẹ́ àìmọye ìgbà òfúra ni. Òṣèlú ẹ̀tanú ti gbọ̀pọ̀lọpọ̀ oore dànù lọ́wọ́ ilẹ̀ Ìṣẹ́yìn. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Wọ́n di fa oyè fàtẹ̀pẹ́ pọ̀hún ní òjòyè lájẹpẹ́. Àtẹ̀pẹ́ ò sáré oróyè bàbá rẹ̀ o tó fi ń jó káyé. Ọ̀pá ẹ̀rù ló ń mì níṣẹ́yìn orò ẹ̀bẹ̀ dì mọ̀kọ́. Ọmọ ẹbẹ̀ dì mọ́kọ́ ti ń rọ́ọ̀mù nínú olóṣèlú lọ́jọ́ tó ti pẹ́. Àìmọye ènìyàn ló ti ṣòṣèlú nílẹ̀ yìí tọ́ba Èdùmàrè sì ti kàyẹ. Níbi tí wọ́n bá báṣẹ́ ìdúró tí wọ́n fi kó gbá sílé ló máa ń takú sí. Òkè àìmọye iṣẹ́ ìríjúrìjòrò lẹ̀ yìí ló ti dàpọ̀ sílẹ̀. Orin tẹ́sù bá jẹ́ kó tán iṣu àlọ́ ló máa ń bẹ lẹ́nu wọn. Ènìyàn tó ń bẹ lórí ẹṣin tó tara rẹ̀ nípa ìdùnnú orí ẹṣin tó wà ló ń pa á bí ọtí. Ẹ̀wí fẹ́ kún pé kó mọ̀ ná tọkùn rẹ̀ mọ́ nítorí bó pẹ́ bóyá ará ọ̀run á padà wá dé èèyàn. Olójú méjì á ṣe Ìbàdàn olójú mẹ́rin á sì kó akéde. Ènìyàn tí ò lójú mẹ́rìndínlógún ò lè yege fún wọn sin ẹbẹ̀ dì mọ́kọ́ torí pé ẹbẹ̀ dì mọ́kọ́ ìlú mọ̀kí tí mo mọ̀ odidi àgbáyé kan ní fúnra rẹ̀ lọ́tọ̀.
Ẹbẹdìmọ̀kọ́ ti ń gbòǹgbẹ fara oyin lọ́jọ́ tó ti pẹ́ torí pé ẹ fẹ́ pọ́n yín lá. Eré àti ráfárá oyin ní kíkankíkan ló mú káwọn èèrà sọ wádà ìjẹbẹ̀rí tí wàá bẹ̀ sí gbáàyà. Ẹjọ́ wọn kúkú kọ́ Olúwa ọba ló dá a lẹ́jọ́. Ìdọ̀bálẹ̀ tó yẹ ká pọ́n dọ̀ lójú ọjọ́ tó kọ̀ jálẹ̀ ló ń ná nírinwó ẹjọ́. Ṣé bí wọ́n ti gbèrò àti gbé gbàmúrágájí orí ọ̀hún wọlé yìí nígbà kan tí tọmọdé tàgbà alẹ̀ yìí ń yọ̀. Níbi táwọn àgbààgbà alẹ̀ yìí gbé fèé pé ni wọ́n ti tẹ̀yìn gbèrú wá tí wọ́n gbógun àtọlẹ̀dọ́lẹ̀ lọ lọ́wọ́ wa ẹ ò rè mọ̀. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Wọ́n ní fa oyè fàtẹ̀pẹ́, pọ́hùn ní òjò èèlájẹpẹ́. Àtẹ̀pẹ́ ò sáré oróyè bàbá rẹ̀ o, tó fi ń jó káyé. Ọ̀pá ẹ̀rù ló mi níṣẹ́yìn orò, Ẹbẹdìmọ̀kọ́. Ẹbẹdìmọ̀kọ́ ẹ fura, wọ́n dín fá oyè fàtẹ̀pẹ́ bó ti mọ̀yè bàbá rẹ̀ jẹ́ ìwọ náà. Àtẹ̀pẹ́ ò sáré oróyè bàbá rẹ̀ tó fi ń jó káyé. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè Abèdùmàrè kó jẹ́ ó já sílẹ̀ Ìṣẹ́yìn. Ọ̀tá ń bálákà ìjà ní dá sílẹ̀, ẹ̀dá tó bá ṣàṣejù dandan ni kó tẹ́. Ó dún bá fàdìyẹ òpìpì ohun ọ̀fàfà tí wọ́n sọ ọmọ bíbí ìlú Ọlọ́run ò fẹ́rọ́ táwọn ènìyàn bẹ̀ òsì fódodo. Ibi ẹ̀dìrì ẹgbẹ́ sunkún pọ̀wọ̀n ò léyìn rárá ń lọ fàfà ń lọ gun pé tòun ò tó gan. Èyí fàdìyẹ òpìpì pé kó má ṣàṣùpìyè nítorí kó má bàa fore rẹ̀ sílé kọ́. Bílẹ̀ tẹ̀já mà sọ tó bá já kì í pẹ́ mọ́. Igi gogoro má gún mi lójú, ọ̀nà jíjìn lọ lójú tí mẹ́kún sí. Ìdàgbàsókè Ẹbẹdìmọ̀kọ́ tó ń ṣàìsàn lọ́wọ́ Olúwa àti gbogbo wa nìgbàlà rẹ̀ wà. Kọ́dùn kó pọ̀ kó pẹ́ Olúwa ọba ló fún ni. Akọ́láwọlé ọmọ oníkẹ́ olùkùnmọ̀ mo dúró níbí. Abèdùmàrè kó bá wa gbé ilẹ̀ Ìṣẹ́yìn gòkè àgbà. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Iná ń bẹ lórùlé o, Ìṣẹ́yìn ẹ ò fura. Wọ́n ní fa oyè fàtẹ̀pẹ́, pọ́hùn ní òjò